rẹ pé kí wọ́n wá dúró tì mí ó sì ti tó láti bí sílé Babíọ́lá níbi tó fà mí sínú igbó sí ó sì ti padà mo wá ní àbí kí n sá ni ṣùgbọ́n tí n bá sá níbo mo fẹ́ ibẹ̀ wọ́n ti pa ibẹ̀ wọ́n pa mí sí. mo ti rí àánú gbà ṣé wá ní mo ti wá kó bàtà kalẹ̀ lẹ̀ mo ti kó bàtà kalẹ̀ lẹ̀ mo wá tẹ̀lé láti ibi síbi wọ́n gbé po síhun ẹbọ ìyẹn wá ń bọ̀ ó mú ìbọn dání ẹ̀mí yẹn wá ní pé padà síbi tó ti jókòó ìwọ̀n bọ̀ wá ní wetin dey find mo náà go peace ó ní peace wey you don peace for your body before you dey peace again ó wá ní ó yá go sit down for here àbí you wan run I no run o mo yà jòkó mo ṣe ṣe rè kí ló mo ṣe báyìí ó ní mo ti ń wò lójú jù kí n bojú kalẹ̀ lẹ̀ èyàn wojú wọn mo wá bojú kalẹ̀ lẹ̀ báyìí ń gbò pẹ́ kò pẹ́ ẹni sẹ́ẹ̀tì wá ríǹgì ó ní ó yá ríǹgì dá sẹ́ẹ̀tì mo bá fún ní sẹ́ẹ̀tì mo ní irú ìṣòro òwò lòye tá ló pè mí lásì ní táìmù yìí wọ́n bá gba sẹ́ẹ̀tì wọ́n bá mú símù wọ́n bá kan wọ́n dà á lẹ́lẹ̀ wọ́n mú ó mú ìdí ìbọn ó fi fọ́ sẹ́ẹ̀tì yẹn wúrúwúrú ó dà sínú igbó ó mú mẹ́mórì ó jù sápò títí ẹyẹn títí yẹn títí mi títí mi mo bá ṣàjókòó mo ṣàṣe báyìí ń gbò ya ọ̀gá tó wá fà mí jáde nínú igbó yẹn ó wá jáde ó wá bá mi ó wá ní madam from where mo ní from Afikpo ó ní ṣé yíbò ni mí ni mo ní yíbò ni mí ó ní from Abakaliki mo ní yes ó wá ní wetin dey find dey go town I wan go carry my pikin. Yeah. He say how many pikin wey you born? I say na 5. Only you born only 5 pikin. I say na God give me now. He born twins. I say I born twins join am. I born twins too. Ngoya, go now much for this no wey e dey for this bag wey I collect. Money na 55,200. If you pass like that, I go kill you. If you no reach like that, now I go wound you. I say, counter now. Ó wá kà. Ó kà, ó pé 200 naira náà ló lé. Ó wá ní true, talk true. Èmi tí mo ti forí géèjì owó tí mo kó síbẹ̀. Ó ní na true. Gbogbo pátá mẹ́ ẹ̀wù mi tó wà nínú báàgì ó kó ka. Bóyá yóò kàn tiẹ̀ kó fún mi, ó tún rọ̀ sínú báàgì ń padà. Ń gbóyá, ó wá ní I wan give you work now. Hey. So good day. Money who work won't give me now. Ó bá mọ́ mi. Ó ní ojú ọ̀nà ó dán ju mí lọ. Ó ló yá jump dey go. Bí mo ṣe fa etí mi rè ń jump ń lọ ń jump ń bọ̀ ń jump ń lọ ń jump ń bọ̀ ń jump ló tó bí ìṣẹ́jú bí méjì. Ó ní it's okay. Inú igbó yẹn. Ó ní it's okay now. Ó ní ó yá make I follow you reach road make you dey go. You wan go Akure Park abi you wan go bush? I say I wan go bush money e no dey for my hand again make I go bush back make I go find money wey I go carry my pikin. He say wetin make me I follow Amotekun if I no follow Amotekun na nobody go touch me ṣùgbọ́n na Amotekun wey I follow na I say Amotekun dey go im own o me I dey go my own I no follow Amotekun o. He say if you say na Amotekun carry me now you go shoot me ṣùgbọ́n make I thank God say no be Amotekun na him carry me. I say thank you sir. Bó wá ṣe tẹ̀lé mi láti bẹ̀ ó tẹ̀lé mi tí ibi tí mọ́tò ti jóná yẹn pẹ̀lú ìbọn tí ń yìnbọn sókè wọ́n mọ̀ gbọ́ táwù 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 wọ́n mọ̀ gbọ́ píùn píùn mo ní yes ikú dé. wọ́n sọ pé gbogbo àwọn ọmọdé títí ìlú kan ní ọmọ ìbọn láti. mo sáré láti bẹ̀ débi tí mọ́tò ti jó ibi mo ti ṣubú ló ti gbá mi ní ìbọn ní itan ó ní stand up wetin make you dey fall you dey fear mo ní no I no fear ara mi sì ń gbọ́n báyìí your body dey shake you madam abi make I shoot you for here I say body no shake abeg. wàhálà ródóródó. ó tẹ̀lé mi nígbà tó wá tẹ̀lé mi débẹ̀ ló wá dúró ló wá yìnbọn sókè bí ẹ̀mejì ó gbọ́ táwù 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 táwù. àwọn kan wá wà níbi ìdí mọ́tò yẹn. bẹ́ẹ̀ ni ara wọn wà nídìí mọ́tò yẹn sẹ́ni bí a ṣe wọ mọ́tò lọ́ọ̀kan lòún dúró bí mo wá ṣe dé ìdí mọ́tò yẹn lẹ́nu mi yìnbọn. wọ́n tún yìn òkè táwù táwù ẹ̀ẹ̀mejì bí mo tún ṣe gbé dé dá lẹ́nu ló di rán